Olúwa, ògo ni fún orúkọ yín. Ògo àti ìyìn àti ọlá àti ọpẹ́ àti agbára ni fún orúkọ yín. Àyìn fún àánú àti oore ọ̀fẹ́ tí ẹ fi fún wa ní gbogbo ìgbà. Ògo ni fún orúkọ yín Ọlọ́run. Jésù, ǹjẹ́ bí a ti wá ní àkókò yìí, àdúrà mi ni pé ẹ ó bá ọkàn gbogbo pàdé. Ọ̀rọ̀ yín yóò ṣe iyebíye nínú ayé wa. Ẹ ó ràn wá lọ́wọ́ Ọlọ́run, kí a gbọ́ yín kó yé wa, kí ìyípadà ọ̀tun kó sì wọnú ayé wa. Ní orúkọ Jésù Kristi, Olúwa ni a gbàdúrà. Mo kí wa lẹ́ẹ̀kan sí ní orúkọ Jésù Kristi Olúwa, pé àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run yóò máa jẹ́ ìpín wa ní orúkọ Jésù. Ibi kíkà wa ní ìwé Tẹsalóníkà kínní orí 5 ẹsẹ̀ 25. Tẹsalóníkà kínní orí 5 ẹsẹ̀ 25. Ará, ẹ máa gbàdúrà fún wa. Ará, ẹ máa gbàdúrà fún wa. Bákan náà la ka ìwé Mátíù orí 8. Mátíù orí 8 ẹsẹ̀ 14 títí dé 17. Mátíù orí 8 ẹsẹ̀ 14 títí dé 17. Nígbà tí Jésù sì wọ ilé Pétérù lọ, ó rí ìyá rẹ̀ dùbúlẹ̀ àìsàn ibà. Ó sì fi ọwọ́ bà á lé ọwọ́. Ibà sì fi sílẹ̀. Òun sì dìde, ó sì ṣe ìránṣẹ́ fún wọn. Nígbà tí ó sì fi di àṣálẹ́, wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ó ní ẹ̀mí èṣù wá sọ́dọ̀ rẹ̀. Ó sì fi ọwọ́ rẹ̀ lé wọn. Àwọn ẹ̀mí náà jáde. Ó sì mú àwọn ọlọ́kùnrin láradá. Kí èyí tí a sọ láti ẹnu wòlíì Àìsáyà wá lè ṣẹ pé òun tìkára rẹ̀ gba àìlera wa, ó sì ń ru àrùn wa. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ní àkókò yìí, mo fẹ́ bá wa sọ̀rọ̀ lórí ẹ̀yin ará, ẹ máa gbàdúrà fún wa. Ẹ̀yin ará, ẹ máa gbàdúrà fún wa. Ẹ rí bàbá wa, àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ti kọjá. Ọ̀kan nínú wọn gbòógì ni Pọ́ọ̀lù jẹ́, tó sì ké lóhùn rara wípé ẹ̀yin ará, ẹ máa gbàdúrà fún wa. Ẹ wo ibi tí a kà nínú Pétérù, ìyá ìyàwó rẹ̀, wọ́n ló láìsàn ibà. Wọ́n ní Jésù débẹ̀, ó fọwọ́ lé. Mo wòye wípé àìsàn ibà yìí kì í ṣe ìgbà tí Jésù àti Pétérù àtàwọn ọmọ ẹ̀yìn tó dé ilé Pétérù láìsàn ibà tó bẹ̀rẹ̀. Mo ní ìdánilójú wípé ó ṣeé ṣe kí Pétérù ti mọ̀. Ó tẹ̀lé jẹ́ pé wọ́n gbé ìyá ẹ̀ kúrò nílé ọkọ ẹ̀ wá sílé Pétérù ní wípé bóyá Pétérù á tẹ̀lé gbàdúrà fún. Torí wọ́n mọ̀ pé ọmọ ẹ̀yìn Jésù ni, pé tó bá gbàdúrà, àdúrà máa yá. Èmi sì mọ̀ wípé Pétérù yóò ti sapá láti gbàdúrà. Ṣùgbọ́n ṣe ló dàbí pé àìsàn yìí kò gbọ́ àdúrà Pétérù. Mo wá wòye wípé ọgbọ́n ẹ̀yìn ni Pétérù dá wípé tí mo bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ láti mú Jésù Kristi, kí n mú ẹlòmíì wá sí ilé mi, ó ṣeé ṣe kí àìsàn yìí kó gbọ́ ohun tí à ń wí. Nítorí pé ó dà pé ilé ó ń ṣe bí ẹni pé kò gbọ́ràn sí mi lẹ́nu, kò gbọ́rọ̀ àdúrà mi. Ará nínú Olúwa,
Ọlọ́run ò dá ẹnikẹ́ni bí ẹni tó lágbára jùlọ. Ọlọ́run ṣètò kí a máa jẹ́ olùfẹ́ ara wa, olùdúró ti ara wa. Òun ni Paul ṣe sọ wípé, ará, ẹ má lérò wípé èèyàn ńlá kan ni wá, oníṣẹ́ ìyanu ńlá kan ni wá, kẹ́ ẹ wá gbàgbé láti gbàdúrà fún wa o. Àdúrà yín fún wa ó ṣe pàtàkì. Mo wòye pé tí Paul ń sọ ní láìtẹ̀ sí àdúrà yín, kí Ọlọ́run kó ṣílẹ̀kùn iṣẹ́ ìránṣẹ́, kí Ọlọ́run kó dì wá mú, bóyá làá lè ṣe àṣeyọrí lẹ́nu iṣẹ́ yìí. Ará, a fi dandan kí ẹ máa gbàdúrà fún wa. Ọ̀pọ̀lọpọ̀ ní àkókò yìí ní ìṣòro tiwọn, ìpèníjà tiwọn ló jẹ wọ́n lógún, tí wọ́n sì gbàgbé àwọn ẹlòmíì, pàápàá jùlọ àwọn olórí. Ohun tí a máa ń rò lọ́pọ̀lọpọ̀ gbà nígbà tá a bá rí wọn tán rẹ́rìn-ín, tí wọ́n sọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n fún wa nímọ̀ràn, tí wọ́n gbàdúrà fún wa. Gbogbo èrò wa ni pé, àwọn eléyìí ti bá Ọlọ́run débi pé, ìpele débi pé nǹkan ò tẹ̀ jọ wọ́n lójúmọ́. Àìsàn kan ò tẹ̀ ṣe wọ́n mọ́. Wọn ò tẹ̀ la nǹkan kan, wọn à lo ohunkóhun kọjá nítorí pé, Ọlọ́run tó wà pẹ̀lú wọn, Ọlọ́run alágbára ni. Orí ò fọ́ wọn, ẹ̀dọ̀ ò dùn wọn, wọn ò lo ohunkóhun kọjá. Láì mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń sunkún abẹ́lẹ̀. Láì mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń làríra kọjá tí ò ṣe sọ fẹ́nikẹ́ni. Wọ́n wá, wọ́n fi ẹ̀rín bojú, wọ́n fi aṣọ bora. Ọ̀pọ̀lọpọ̀ lọmọ ẹ̀ wà nínú àìgbọràn sí ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àti jẹ ló ń dogun fún wọn nígbà tí wọ́n bá ní jí nígbà míì. Ọ̀pọ̀lọpọ̀ ará wọn. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú gbèsè, ṣùgbọ́n tí ò ṣe é fọn rere jáde. Ṣùgbọ́n nígbà táwa rí wọn, a rí àwọn bàbá nínú Olúwa, a rí àwọn alágbára nínú ẹ̀mí. Ṣùgbọ́n ohun tó dájú ni pé kò sí alágbára kan nínú ẹ̀mí tí ò ní ìpèníjà kan àbí míì. Ó ní Paul ṣe kọ̀wé pé, ẹ̀yin ará, ẹ má fojú wò wípé a ò nílò àdúrà yín àbí ẹ̀yin dádì, ẹ̀yin lẹ ṣáà máa gbàdúrà fún wa, ẹ̀yin lẹ máa gbàdúrà fún wa. Paul ní rárá o. A fi dandan kí ẹ gbàdúrà fún wa. A fi dandan. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa wo àwọn olórí kí wọ́n wá kí wa, kí wọ́n bẹ̀ wá wò, kán gbàdúrà fọ́mọ wa, kí wọ́n bùkún wa, kí wọ́n fún wa lọ́rẹ, kí wọ́n fún wa ní télè, kí wọ́n fún wa ní tọ̀hún. A ti gbàgbé pé èèyàn làwọn náà. Inú ayé ni wọ́n sì wà, wọn ì tí ì sí lọ́run. A ti gbàgbé wípé ìpèníjà tí à ń kojú ni àwọn náà ń kojú. A ti gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń sùn lálẹ́ láì jẹ láì mu, tí wọ́n sì ń pèsè fún àwọn ẹlòmíì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí ni wọ́n ń sun ẹkún àsun àìdá nínú ilé wọn. Mo ní àǹfààní láti ní ọ̀pọ̀ àwọn bàbá nínú Olúwa. Nígbà tí a súnmọ́ wọn, la mọ̀ wípé, Sátánì ó ń gbógun. Ọ̀pọ̀lọpọ̀ ló sì ti ń dojúkọ àwọn ogun yìí lọ́pọ̀lọpọ̀ ìgbà tó ti ń rẹ̀ wọ́n. Wọ́n ń ṣiṣẹ́ Olúwa, wọ́n ń gbàdúrà ní tòótọ́. Wọ́n ń tọ́ àwọn èèyàn sọ́nà. Ṣùgbọ́n nínú ọkàn wọn, àgàrà ti ń dá wọn torí ohun tí wọ́n ń béèrè ni pé, Olúwa, kí ló dé tó fi nǹkan yìí lẹ̀? Àwọn tí Ọlọ́run wá rán wọn sí, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ayé tiwọn, ara tiwọn, ìpèníjà wọn ni wọ́n ń wò. Dádì ò wá kí wọn, kò wá gbàdúrà fún wọn, kò bùkún àwọn, kò ràn wọ́n lọ́wọ́. Òun ni wọ́n ń pariwo. Wọ́n ti gbàgbé wípé dádì fúnra ẹ̀ ènìyàn ni, kì í ṣáńgẹ́lì. Wọ́n ti gbàgbé pé dádì èèyàn ni, kì í ṣe ẹ̀mí mímọ́.
wọ́n ti gbàgbé pé dádì ilé ayé ló ń gbé kì í ṣe lọ́run. Á burú kí a máa rò wípé àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn alàgbà, àwọn tó ń fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa, wọn ò ní ìpèníjà kan. Débi pé ìpèníjà tiwa là á máa wò, là á sì tún máa bá wọn jà. Wọ́n ń la ọ̀pọ̀lọpọ̀ nǹkan kọjá. Ìránṣẹ́ Ọlọ́run kan láìpẹ́ yìí ló sọ fún wa wípé, òun la nǹkan kọjá, òun ó wàásù, òun ó rẹ́rìn-ín, ṣùgbọ́n nígbà tó ń bá délé, òun ó bẹ̀rẹ̀ ẹkún. Nítorí pé ọmọ tí òun bí ó kọ̀ láti tẹ̀lé ìlànà Ọlọ́run, ó sì jẹ́ ìbànújẹ́. Ó sì jẹ́ àpẹẹrẹ búburú fún ìyìn rere torí wọ́n máa béèrè wípé ìránṣẹ́ Ọlọ́run kò lè káwọ́ ilé rẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn mọ̀ wípé ó ń kú lọ. Ó ń kú lọ. Ó ń kú lọ. Wọ́n ń sun ẹkún abẹ́lẹ̀. Mo ní àǹfààní láti rí ọ̀pọ̀ àwọn èèyàn, àwọn bàbá tí wọ́n ń sun ẹkún kíkan lẹ́yìn tí wọ́n bá kúrò níbi wàásù. Nígbà tí wọ́n bá kúrò níbi tí wọ́n ti gba àwọn èèyàn nímọ̀ràn. Nígbà tí àwọn èèyàn bá wò wọ́n, wọ́n á nu omijé wọn nù láti dá wa lóhùn láìmọ̀ wípé wọ́n ń la ọ̀pọ̀lọpọ̀ ìpọ́njú àti wàhálà wọ́n ń la kọjá lọ. Gẹ́gẹ́ bí Pétérù tá a gbé ìyá aya rẹ̀ wá bá tó ń wò pé ṣé màá gbàdúrà etí ni? Nínú ọkàn rẹ̀ a máa wò pé àbí sóhun ò ṣe alágbára, sóhun ò ń sọmọ ẹ̀yìn Jésù Kristi mọ́ ni. Ìdí nìyí tó fi dọ́gbọ́n fa Jésù wá láti wá gbàdúrà fún un. Ará, Bíbélì ní àdúrà àwọn olódodo á máa ṣiṣẹ́ agbára. Ó tọ́ fún wa lówùúrọ̀ yìí, ní àkókò yìí, kí àwa náà kí a ṣe àpọ́n bó tilẹ̀ jẹ́ pé a ní ìpèníjà tiwa, ká mọ̀ wípé àwọn tí ń tọ́ wa, àwọn tó ń darí wa, àwọn náà ní ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà. Nínú Iṣẹ́ Àpọ́stélì, orí 9, ẹsẹ̀ 29 títí dé 30. Wọ́n sọ fún wa níbẹ̀ bí Pọ́ọ̀lù fi ìtara wàásù ọ̀rọ̀ Ọlọ́run tó ń wàásù kíkankíkan. Nígbà tó yá ní Jerúsálẹ́mù, wọ́n pinnu wípé àwọn ọ̀pá ọkùnrin ni àwọn á pa. Làwọn ará bá gbé ó dé pa, ó dọ̀nà Tásù, wọ́n fẹ́ kó pa. Ní Pọ́ọ̀lù bá lọ forí pamọ́. Pọ́ọ̀lù tó ti ń wàásù, tó ti ń káàkiri Damasku dé Jerúsálẹ́mù káàkiri, ó bá dẹni tó forí pamọ́ pé òun ò mọ̀ wípé ìpọ́njú àti wàhálà wà nídìí iṣẹ́. Títí kan Jerúsálẹ́mù náà, níbi táwọn àpọ́stélì ńláńlá wà, lòun tún kó nǹkan báyìí ló bá lọ fara pamọ́. Ǹjẹ́ mọ̀ wípé Bánábà ló ṣẹ̀ wá Sọ́ọ̀lù lọ sí Tásù ló lọ́ọ́ fà jáde lẹ́yìn àìmọye ọdún tí Pọ́ọ̀lù ti jókòó tó wò wípé ó dà pé iṣẹ́ wàásù yìí kì í ṣe ntọ́lọ́run pè òun sí. Bánábà ló fà wá sáàrin ìjọ pé ará ìkan náà ni wọ́n jọ wá ń gbàdúrà papọ̀. Kò sí ọkùnrin 10 nínú ìrìn àjò yìí. Ó gbọ́dọ̀ jẹ́ ojúṣe wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run láti máa gbàdúrà fún ara wa, láti máa bẹ ara wa wò, láti máa ronú nípa ẹnìkejì wa, láti máa ṣe ìrànwọ́ fún àwọn ẹlòmíràn, pàápàá jùlọ àwọn tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Ẹ má ní lérò wípé Ọlọ́run kan ni wọ́n. Ẹ má ní lérò wípé wọ́n la ìpèníjà kan kọjá nígbà tí àwa bá kọ̀. Ńṣe ni wọ́n ń gbé tiwọn tì, ni wọ́n fi aṣọ bò ó, ni wọ́n fi ẹ̀rín bò ó. Wọ́n ń lọ ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà kọjá. Ará nínú Olúwa, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti di onígbèsè. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń tọrọ jẹ, wọ́n á lọ gba àwọn oúnjẹ kí àwọn ọmọ tó jẹ lálẹ́ àti láàárọ̀ ni. Tí àwa bá sì dé, ní tí wọ́n bá ní wọ́n ó fún wa, wọ́n sì tún gbàdúrà. Àmọ́ ṣàròpọ̀ Ọlọ́run ni wọ́n. Ẹ máa gbàdúrà fún wọn. Àwa nìkan kọ́ la ń la ìpèníjà kọjá. Ẹ jẹ́ á máa ronú àwọn ẹlòmíì. Ẹ jẹ́ á máa mọ̀ wípé àwọn náà ènìyàn ni wọ́n sì nílò wa. A nílò láti ṣe onígbọ̀wọ́ fún wọn. A nílò láti gbàdúrà fún wọn.
a nílò láti dúró tì wọ́n, a nílò láti bẹ̀ wọ́n wò, a nílò láti máa pè wọ́n pé dádì mo ní kí n pè é ní pé Ọlọ́run yóò ràn yín lọ́wọ́, yóò jẹ́ ìtùnú fún wọn nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ló ti rìn kúrò nínú ìgbàgbọ́ yìí. Ọkàn wọn ti kúrò nínú ìgbàgbọ́ yìí nígbà tí ìdahoro dé tí wọ́n rí ẹnikẹ́ni. Nígbà tí Mósè fún rẹ̀ tí ò rẹ́ni gbàdúrà fún, ìdahoro ti dénú ọkàn wọn ò balẹ̀ mọ́. Wọ́n ń sọ̀rọ̀ Ọlọ́run nítòótọ́ ṣùgbọ́n wọn ò nígbàgbọ́ nínú tí wọ́n ń sọ mọ́. Wọ́n ń rìn nínú Ọlọ́run nítòótọ́ ṣùgbọ́n ìrìn yẹn ti sú wọn. Ará, ojúṣe wa ni láti máa gbàdúrà fún ara wa, láti máa bẹ ara wa wò, fífún ara wa ní ẹ̀bùn kì í ṣe tó burú, kíkọ̀wé, gbígbàdúrà fún wọn, pípè wọ́n, fífún wọn ní ẹ̀bùn kan àbí míì. Wọ́n ń gbàdúrà fún wa, wọ́n á gbàdúrà sórí ilé wa, wọ́n á gbàdúrà ká rọ́kọ̀, wọ́n á gbàdúrà ká ọmọ wa ní ìyípadà, wọ́n á gbàdúrà kí iṣẹ́ wa ní ìyípadà. Ṣùgbọ́n ǹjẹ́ a wòye wípé ṣé bàbá yìí, ṣé ìyá ẹ̀, ṣé òun náà ò la nǹkan kọjá tó sì dá lójú wọn wípé pẹ̀lú báwọn ṣe ń gbàdúrà fẹ́yàn tó ṣe báyé tèwọn ṣe máa rí nì. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ó lè jẹ́ àwa ni Ọlọ́run fẹ́ lò ní ìdáhùn sí ìpòǹgbẹ ọkàn wọn tá à ní jẹ́ kan sọnù. Mo bẹ̀ wá ní àkókò yàrá nínú Olúwa pé kí àwa ká ronúkúwàdà kí a sì gbà wípé Olúwa gbogbo àwọn tẹ́ fi ṣe olórí lórí wa, mo gbàdúrà lórúkọ Jésù pé wọn ò ní sọnù, ìpèníjà kò ní gbé wọn ṣubú. Àìsàn ẹ̀bà tó bá ìyá wọn yìí tó dàbí pé kò fẹ́ gbọ́ yìí, Olúwa ó lò mí láti dojúkọ. Ẹ jẹ́ ká dìde láti gbàdúrà fún àwọn olórí wa, ká bẹ̀ Ọlọ́run pé Olúwa má jẹ́ kan ṣubú sínú àìnírètí. Dìde ràn wá lọ́wọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń darí láti jẹ́ ìbùkún fún wọn. Olúwa ràn wá lọ́wọ́ káwa náà kó má ṣe sọnù. Ará, ẹ gbàdúrà fún wa. Arákùnrin yẹn tó ń la wàhálà kọjá, ẹ gbàdúrà fún. Ẹ má sọ wípé ẹni ẹ̀mí ni mo jẹ́rìí ẹ̀ kò sí wàhálà. Rárá o, ẹ dìde, ẹ jẹ́ ká gbàdúrà fún. Ẹ má jẹ́ ká máa wo tiwa nìkan, ẹ má jẹ́ ká máa wo ìpèníjà àti ìṣòro tiwa nìkan. Ẹ jẹ́ ká dìde fún ìrànlọ́wọ́ ara wa. Nípa bẹ́ẹ̀, a ó lè fara wa lọ́wọ́ títí délé ológo. Olúwa nínú àánú rẹ̀ yóò sì ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Àmín.